The Lord is good, so good to me. Let somebody shout 7, hallelujah! Hallelujah, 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 hallelujah. Amen. For quite a number of years, I've been trying to get married. I've tried severally, but it will just not work. Like God will just break it. But by His grace, I was able to get my wife. Just this last Saturday, we had our wedding. It was by miracle. I even told my wife, I don't even have money, no money for this wedding, but I want to enter into it by faith. But I thank God, at the end of the wedding, we still have something remaining. Something that one can talk of. Let somebody shout hallelujah! God is good. Hey, they're part of the Fumba Bay. Oh, they're part of the. Amen. Wọn dúpẹ́ lọ́rọ̀ fún Retúlú Aṣúná ayé wọn pé láti bí ọ̀pọ̀ ọdún díẹ̀ sẹ́yìn làwọn ti ń gbìyànjú láti gbéyàwó ṣùgbọ́n kò ṣeé ṣe. Ṣùgbọ́n lọ́dún yìí lọ́jọ́ Àbámẹ́ta tó kọjá, Olúwa fún wọn láyà rere, wọ́n sì ṣe ìgbéyàwó alárinrin. Lórúkọ Jésù, gbogbo àwọn tó ń retí ìyàwó rere àtọkọ rere, ẹ ti gbà tí lórúkọ Jésù. Praise the Lord. Lákọ̀ọ́kọ́, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé mo jẹ́ aláìmoore. Kò sí bí Ọlọ́run ti lè ṣe fún mi tó bí ò kí ń dúpẹ́. Ní bí 4 weeks ago, mo wà lójú àlá mi bó ń ṣe sùn. Mo rí pé ẹnì kan ń ta mí lọ́fà lójú oorun. Ìgbà tí mo wá jí, mo wá rí pé ẹ̀yìn yìí ń ta mí bó ṣe wá wọ̀ bó ṣe omi ti wá wà nú ẹ̀ ìgbà tó wá yá wá di egbò. Bí ọ̀sẹ̀ mẹ́ta sẹ́yìn mo wá wá sí ṣọ́ọ̀chì yìí, mo wá ń fẹ̀mí sọ fún Ọlọ́run pé tó bá lè ṣàánú mi tí egbò yìí tójú ẹ̀ jiná pé màá wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí mi ò kì í jáde sọpẹ́ tẹ́lẹ̀. Last week mo wá but mo ti léètì wá mo fẹ́ wá sọpẹ́ mo dúpẹ́ pé Ọlọ́run wo egbò yẹn sàn mo dúpẹ́ ọpẹ́ mi ni. Amen. As mommy is appreciating God for all God did in her life, that she has not been giving thanks to God anytime God do her good. Are you not there too? But some days ago, precisely 3-4 weeks ago, she received an arrow in the dream. And by the time she woke up, she found out that she had a sore at her back, which we can see. And she prayed to God in this church that if God could heal this her wound, that she will appreciate God. And truly, God has healed her wound. And she said, appreciating God, every wound of your life, God shall heal them today in Jesus' name. Praise God. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ní ọ̀sẹ̀ tó kọjá yìí Ọlọ́run ṣe ogun ńláńlá mẹ́ta fún mi. Àkọ́kọ́ nu ogun yẹn ni pé lọ́jọ́ Friday mo ń lọ sí ṣọ́ọ̀bù mi lọ́nà Ìjẹ̀sà, mo wọ mọ́tò ṣòdì ní command. Mo wọ mọ́tò yẹn, ẹ̀mí yẹn sọ fún mi pé má wọlé sínú mọ́tò jòkóó síwájú. Mi ò takò ẹ̀mí Ọlọ́run, mo jòkóó síwájú lẹ́gbẹ̀ẹ́ báyìí. Ọkùnrin kan jòkóó láàrin èmi àti driver. Tó o bá ṣe ń lọ, èrò pé ní command ló gbèrò sí ní White House. Mo sáà pọ́kùnrin tó wà lẹ́gbọ̀dọ̀ mi, ó ṣàá ń tẹ fóònù mi sí ẹ̀ fọkàn sí tiẹ̀. Mo ṣáà ń ronú tọ̀dọ̀ mi, mo ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí sáà máa fọ̀rọ̀ gùn. Ìgbà tí a máa fi dé ilé epo, ọ̀pọ̀lọpọ̀ èrò wọ́n ti sùn. Ẹ̀mí ẹ̀ sọ fún mi pé kí n kíyè sára o. Later wọ́n wá sọ slang fúnra pé this female, you know what to close eyes àbí? Ta ni ọmọ pọ́bìnrin ló ń jẹ́ female? So nípasẹ̀ yẹn mo wá sọ jí. But mo ṣáà ń rò pé irú mọ́tò ni mo wọ̀ yìí. Èyí tó súnmọ́ èyí tó mo jòkó tì yẹn, ó wá súnmọ́ mi láti fẹ́ gbé fóònù yẹn sí mi lára. Bẹ́ẹ̀ ni ẹ̀mí bẹ̀rẹ̀ sí ní weak láti inú. But kí n cut a story torí ẹ̀rí sí pọ̀, mo Ọlọ́run yọ mi nínú mọ́tò yẹn. Mo bọ́lẹ̀ láyọ̀ àtàlàáfíà, Ọlọ́run dẹ̀ gba gbogbo ogo. Ẹ̀rí mi kejì ni pé ní ọjọ́ Friday yẹn, mọ́júmọ́ Saturday, ọ̀tá tó ta ọfà látojú oorun tó jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo jí lójú oorun yẹn ni ọfà yẹn bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lára mi. Gbàtílẹ̀ ọjọ́ Saturday mọ́, mo pe àwọn dádì títí, wọn gbé call. Bẹ́ẹ̀ lára ni ọ̀tá mi títí. Gbà tó máa wá di bíi alẹ́ ọjọ́ Friday Saturday yẹn, dádì wá pè mí padà pé ta ló ń sọ̀rọ̀. Mo wá ní èmi ni wọn mọ̀ mí, bẹ̀ tí mo júwe pé mo ń gbé ní ẹ̀gbẹ́ ilé dádì Adéòjò.
laying by daddy pray olorun de segun yen o release eri keta ti mo je ni pe olorun yo ko mi kuro ni ibi bomb blast to sele labuja o sele wi pe ko n tete n gbera kuro nle asiko to ma n kuro nle ni nkan yen sele be to so pe lojo yi pe nkan bi 3:30 po nkan ji ni ohun o de rorun sun mo titi o ta wa ro yi pe kilo sele abi orun to n sun ni ojo sunday yen lo je ko yen teji o ni nkan yen kan so pe ya dide ko lo we ko de ma lo bi ise o lo wa go pe time si wa o ni kan yen san push you o ni bo n se we to n gbe mo to n to n lo niyen pe ko o sa de bi se o n bere si ri last ko pe la n gbo royin pe bomb sele mo sa dupe lo olorun pe olorun gba gbo ogo eri keta ni ko lojo monday gangan olorun tun fodun kan kun odun mi atawon yo de da to so olorun to se ninu aye won o amen. Our mother is asking God for a good date for her. Firstly, she took a kidnapper's bus. She ought to sit at the far back, but that spirit asked her to sit at the front. While seated at the front, every other passenger in the bus slept off, except her. And she now asks those people discussing, bring you my first soon, that this female is not sleeping. But to God be the glory, God save her. That's why she's saying the testimony. And secondly, she received an attack in the dream. Our father prayed for her and she received her relief. And thirdly, God added years to her year. And lastly, God saved her husband from Abuja bomb blast on Monday. Praise the Lord. Amen. I give God glory for what he has done in my life. I have three testimonies to give today. Firstly, about my transportation to school from my house to school. I give God the glory because throughout my time in the school, three people had accident on the road to the way to my school. But I give glory to God that me and my brothers and my mommy would not take part from this accident. God be the glory. Secondly, I used to feel sick whenever I'm doing the exam, but to God be the glory. While I was doing my exam, I didn't feel sick and nothing happened to me. I was able to do the exam perfectly. Thirdly, this was just a general interceding for the 100 girls they said they were stolen from their school. And to God be the glory, for this interceding I've been doing, I thank God that 82 of them are back at home. And I pray that the remaining 8 shall be restored in Jesus' name. Amen. Arakuru adupe l'Olorun furo tulu asuna aye awon pe gbogbo gba ta won fin lo lewe oko la ma wo lo o lo ko je ka won farapa bo le je pe die ninu awon mo lewe awon faragba ninu awon isele li lo lewe bo sugbon Oluwa dabobo awon ati won keji pe nigba gbogbo ta ba fe se idanwo awon ma nsa isan sugbon lote yi o Oluwa fun awon lalafia pipe lati se idanwo yi ni rowo irose ati pe keta awon sepe fun awon mo lewe ti won ji gbe ni nigba kan seyin sugbon laipe ijojo awon gbo ninu iroyin pe won ti yọ̀ǹda àwọn díẹ̀ nínú wọn wọn sì dúpẹ́ pé àwọn tó kù pápá pẹ̀lú olùwà ṣe kí ni yóò yọ̀ǹda wọn ọmọ wa ò ní sọnù o. Praise the Lord. I have three thanksgiving to make. First of all, I want to thank God for his mercies on my life. I've been facing some difficulties in school, some problems, but for his mercy and his love on my life, he has solved it, oh Lord. I also want to thank God for my mother's life, for him strengthening her. She has been sick for years, and now he has given her that strength to come out and thank her, to thank God. I also want to thank God again. Since I've started coming to this church, I used to have ulcer and stomach infection. But since I've started praising God in this church, I started taking Omealayo. I've not seen the problem since. I thank the Lord. Amen. Won dupe l'Olorun lakoko wi pe Oluwa fi abu awon pe awon isoro ta won ni nile iwe Oluwa mu ola aja ohun keji pe mama won ma n se aisan gidigidi sugbon Oluwa wo won san patapata won o jan ku sinu oko aisan yi ati iketa ni pe awon na ma n se aisan inu rirun ati osa sugbon lati gba ta won ti wa si ta won ti be si mu mi iye Oluwa wo awon san mo loruko Jesu iwosan ti e yo di pipe.
Praise the Lord. O dupe lowo Olorun fun abu e lori aye mi, lori omo, lori oko, lori lilo bibo mi. Ope mi keji, mo tun dupe lowo Olorun tori ni last week Thursday ti mo wa bi ti ma sun ni ale. Moju Friday mo lala kan, ala yen ni agbara de bi pe ori fifo mi o le dide. In fact mi bi mo se duro yi ni nkan bi ago mewa ale ana mi o le duro dada bayi o yi ni. So mo dupe lowo Olorun mi ti e mo pe mo le wa mi bayi lojo toni. Mo dupe lowo Olorun fun alafia, fun okun ati agbara tori ofe yi to fi fun mi ati fun itusile lojorun loju ala nitori pe satani ngbogun. Ah mo dupe lowo Olorun idi ope mi leleye ba mi yin Oluwa logo. Amen. Hey, de ba won yin Oluwa logo dara dara. Our mother is appreciating God for what God did for her, for the family, for God keeping them and providing for the family. And also she actually got that she received an attack in the dream, dizziness and so on, till yesterday evening. But to God be the glory, God healed her, and she's here testifying. Praise the Lord. Praise the living Jesus. Mo dupe lowo Olorun alaye. Tori pe Olorun fun mi ni ayo. Last 2 weeks Wednesday. So ojo yen mo se fe sile kun moto bayin bi mo se gbe ese mo discover pe okun kan ko mi lese ma wo le pe ko sokun ma ri pe okun alata mo sa fowo yo awon okun yen gba to ma di oro ojo yen ese yen wa du mi gidi o du mi de bi pe o da pe won fi egun si mi lese nti mi le fese yen tele ko da gan mo pe mo mi ni ilu pe mi ma mo kan to se mi lese ese yen mo sa wa lo mi alayo mo lo mi alayo mo mu mo fi fo ese yen ti mo fi sun lale ojo yen gba to ma gba ti ma fi ji lorun ese yen odun mi mo rara bo mo mi first born mi obirin bo le fowo gbari mu ni mo mi my head o mo mi my head o kilo today mo sa wa n pray ojo yen wa bo si aro Thursday o ni exam meta mi je ko lo school ko ti e le lo ni ko da gan mi iwe fun ta fi de bi ohun yen la joko mo mi my head mo mi my head bo yen se program yen lo mo sa n pray o wa sun sori ese mi igba to ma da taji ba oni mo mi am okay igba ta ma kuro ni church igba to ni ka jade mo jade lati test vibe won fun alaye lati soro igba ta de lojo yen awon aburo meji won tun tele but mo sa dupe lowo Olorun alaye pe Olorun segun fun mi ko ye ki sofo lori omo ki ko je n gbo omogbin mo wa laye mo wa laye atemi ati gbogbo awon to Olorun fun mi. Praise the Lord. Amen. Our mother is having God over herself. She saw cobwebs in her car and her legs touched them, but she never knew it was an attack. By the time she got back in the evening, she felt her healed on that leg. But after the usage of the prayer water, water for life, these pains were relieved. And secondly, the daughter woke up having a chronic headache. But by the time he came here on Thursday, and that day was a Thursday, she came with the daughter, and God healed the daughter and even the younger ones for what God have done. E ja paro pe Jesus se leko o. Jesus o se o. Praise the Lord. Mo yin Oluwa logo. Mo gbe oruko Oluwa ga. Nto owo ohun to nse ninu aye mi ati ninu idile mi. Mo dupe lodo Olorun tori pe gbogbo lati gba ti daddy wa to ti lo ti mo de tin wa sinu pade yi. Mo nri ayo ninu aye mi ati ninu aye awon omo. Mo dupe lodo Olorun. But ni last 2 weeks ni omo mi obirin kan pe mi. Omo yen ti ni injury ninu ese bayi tele to je pe ko le rin dada. Awon doctor ngba ta n gbe lo si gbobi won so pe to ba de age of 50 to ba le manage e dibe pe won a lo se surgery fun pe ko de n se Nigeria n bi normal ti se mo de so pe mi o gba pe Olorun to so egun gbigbe de aye pe o ma ba mi so ese yen de aye ngba to di bi 2 weeks lo ba pe mi pe ha mommy o da bi pe oun lo se surgery yi o won so pe kini kan point kini kan million mo ni nibo lati fe ri ko si un to jo lagbara Olorun mo wa igba to di Thursday mo wa siwaju nbi bayi mo wa so fun Olorun pe iwo Olorun to ba mi so egungun gbigbe to wa ninu aye omo ide alaye to tun le fi ese yen wa moto to so pe oun o le wa moto mo to tun le fi ese yen rin ti o lo se surgery yen ni kia kia bayi ma wa jeri si agbara re ni jo mejo nigba to di jeta o kon so pe o nbo ni afi gba ti mo ri ta lo gbe wa Olorun fun raun lo wa moto ese na nko o ni Olorun ti gogo mo wa so pe Oluwa o se
mo ni ko ma so fun olohun pe olohun iwo to so gugu gbigbe da laye ese mi yi mi ti fe se so ju re 15 years 20 years so pe ma se yan mi fe se oluwa ba mi so di ba mi so dokun ba mi mokun sibe so olohun de se mo wa dupe lodo olohun lo ni pe ohun ti mo so ni gejo olohun ba mi mu ise lori idile mi mo layo mo ni ohun gbogbo mo dupe praise the lord amen our mother is happy that god gave her joy and that joy will not diminish in Jesus' name. And I also appreciate God that God healed a daughter of hers that ought to have undergone an operation worth millions of naira, so-called. But to God be the glory, the lady that could not drive with her leg drove to her mother, and her mother was appreciating God for the prayer she offered her. Praise the Lord. First, I want to thank God for the salvation of my soul. Secondly, I want to thank God for my life for Johnny Mercies. I left this country February, and I came back last month. I thank God for Johnny Mercies. Thirdly, I want to thank God over my senior brother. He was one of the soldiers that was posted from Lagos to Maiduguri. And he was there for 8 months. For 6 months, we didn't hear from him. Anytime he sees a friend, a colleague that's coming, he will tell them to call us as alive. The incident that happened at the army barracks that the Boko Haram attack happened in his own barrack. But I thank God for sparing his life. Though his rifle was taken away. Last 2 weeks, he came back home peaceably. So I want to appreciate the Almighty God for sparing his life. Hey, the patel to the Fumba. Amen. I don't cry a lot of fruit to Lash and I won't pay and won't law and pa lo atabomo ati okeji ni pe arakunrin won je jagun jagun ti won gbe lo si ilu Maiduguri gbogbo lasimo to sele ni ilu Maiduguri lowo lowo pe ado loro to dun ni baraki ologun ni Maiduguri pe baraki won gan lo ti dun tebi pe won gba ebo won gan lo sugbon fun osu mejo ton fi lo oluwa mu o wa layo ati alafia kun sa lalabo ara o pelu alafia pipe loruko Jesu ata ni loke oya lohun loruko Jesu won ni roku won wa le fun wa. Praise the Lord. Praise the Lord. Mo dupe lowo Olorun laaro yi nitori pe asotele oro re latenu ranse re Olorun ba mi muse. Ni bi odun meji seyin ngba ti Olorun fun mi ni oro ofe lati bere church kan ni Sagam. So moto kan ti mo ri gbe kiri in time yen mo ta moto yen lati fi se ise church yen. So ko pe sigba yen be mo Oluwa si bere si ni benu baba soro niyan anytime to ba ti pe mi ani pastor Oluwa so wi pe moto nbo mo sha claim e oni ki sha ma dupe lo Olorun pe moto yen nbo to ba pe yawo mi ani moto nbo ijo kan se program bi won tu didi woju mi bayi won ni moto nbo mo sha claim e moto yo ma de ko ma de asa de njo kan gba to ni December last year Benny ko se pe mi ni e pe kin owo die wa kin wa gbe moto kan ni December last year moto yen o dagan sugbon ni kin wo kekere wa pe kin lo wa 150,000 kin ko wa gbe mo wa baba ba nbi excuse sir moto kan de o won ni wa 150 wa mi ti e lowo bayi but oni 150 o de daju owo ye lo baba ni han moto to lo nko ni e oni moto eto lo nso koni fun mi ni wahala kokan koni na mi ni kokan mo ba so fe ni pe mi o fe mo ba nreti tolohun Tuesday to koja yi lati last week ije wa lo pe mi lati Port Harcourt pe ki ma bo kin wa gbe moto kan ngba ti ma fi debe me believe ko ti mo ri tori moto temi expect pe boya moto kan to ti lololo to da kan moto yen tin ba te ma kowo moto jo mi ro pe mo le koro owo yen jo moto yen o de fun mi kokoro ki ma gbe lo lai gba 5 naira o ni mo gbe wa loni bayi mo wa ri wi pe bi woli olorun ba soro bo se woli olorun lo soro be na lo ma ri o ni mo lafani lati gbe wa loni. Somebody shout hallelujah. Amen. Your own will come. He will not miss you.
you will not miss it. Amen. I will not miss it too. Amen. Aba ba dupe l'Olorun fun etu lasun ayin won wi pe nigba ta won dajo le bi odun meji seyin awon ta ko ayokele won lati fi tu ijo yi se that he sold his car to erect the church building. But after the erection, our father will always tell him, your car is coming. 1 year passed, 1.5 years.